Iza anfaqa li musiri ulufani adidatan usim. Fadiri amu ahali li fakiri ya sohi ya sibiku. Ah, awan wali yalong tiwan ni loni lana tangbolu ko wa awan wali yalong awan afato di sunlu layi wan iza anfaqa li musiri. Iza anfaqa li musiri ulufani adidatan fadirihamu ahali li fakiri ya sohi ya sibiku. Enaba walu wabiru ya nita lobayi la nitira nkwe ni ali musiri enitoru lewo toko bi kwa alubosa sekwa alubosa be mansi la wawe etan mansi e mansi nani awon jo won wa ngba ti o si ri nkan kan mi ju alubosa won eju oro won le ni olowo to dabi alubosa alubosa ni su te ma te to be e ma pe ko re lo na ni en olowo to po be nje tin ba na wo ti e afabra o vi tin na wo lu fan in a thousand ah tin sa na ba ti leru ina fadiri amu ali le fakiri 5 naira ti won na wa gbe kale ah yasibiku lodo olohun yo si gba waju ti e allah gbogbo olohun la ni ale pe bo ti manu o bo ti mani wo se un e gbo na iza anfaqa li musiri iza anfaqa li musiri ulufan adidatan elumi be fa yo ma bo wo ni se mo ni ko to yo jade tenera ni fun won nu e ni ki fi 20 naira gba change ni to di oko tin wo lo le abi to le omo te gbo la ro la iza anfaqa li musiri ulufan adidatan owo na mo wa se mo ki in abi 20 naira na baba dire o kan ti be to fi sabe kini mal maselo seyun wa alliman yakdhifu min haliki wa man idha najaa najwa liwamiki قال له قول المحق الصادق لا راي في وزلك لي ففارك لا راي في وصلك لي ففارك وسني تون وتو ني باسي ما اي لا ني وكم باسي ما بو امدي ميجي لو مولو كي ميو كامبي abi ki fun antenera ki wa fi kan yoku wo ko lo ni ba mo yi baji la ro tan la lo le we nko liman yakdhifu min khaliki wa man iza najau naji wa man iza najau naji wa liwamiki qala lahu qala al muhiki sadiki لا راي في وصلك لي ففارك دكو لون دكو لون ايتي ويفوي انبي توكنا مي لو ني سي ني بي كاسا دو افيرو اولون نا لا سي مبي اولون ما كا اولا ناكو امين ما واني كو دا كا ما لو لي نبا كاسوبا تان اغو ميفا سي كو سي ميوا لا ري pe ka ki gbe to odo oku nawo ah woni otagun mefa ku to jade oda wo to ma lo jise wa fun lo wi fun pe a fe ki ka to ma lo le ka go mefa won to ru un gan ti de o ti sale lo lo wo to wa ku le wo eku eduro ti mi eku eduro ti mi afabra o vi ingba wa wa nu ile to ni kawun yan jade fun ẹtún àwọn ti fi hàn ọlọrun ó ní ẹdẹkùn àwọn yẹn ti bímọ lówó ni àwọn yẹn ti bímọ lówó ni alẹ́jẹ̀ gbà mí ẹdẹkùn wọn ti bímọ lówó ni ìhàyà kìlọ̀ wí. wà á lèmọ yẹkì sí fún mi ní hálíkì. ẹyìn ìyá wa yìí sọmọlì dáadáa yìí ṣe ẹ ń wò mí ọrẹ rẹ tí wọn jọ rìn lẹkọọ nu akani atemi awa meta una ni
o wa ni eh da ko gba mi won se bi mo lowo ni eh ah won se bi mo lowo ni eh edakun asiri mi lobo ah eh o se bi awon yan eru o tan wo mi ni alaji won se bi mo ngba ti a fi tun soro tan ngba sunku ah ya ya eh won se bi mo lowo ni edakun e ba nbe lohun ah to asiri ohun lobo mo wa ni olohun si na omo won yi pada omo kewuke ayu dafi o te tawon afa fi jaun ohun ha sori ni tawon afa fi gbara won le wojo olohun ni o ha sori ni bi ike la kesun ni fun ko lohun mo jaburu o seun ko mo jaburu o seun o wa ni kindakun ka ba won be lohun asiri ihun lobo e gboje mo se kilo lo se asiri ihun lobo asiri ihun lobo ni ka lu kun na 5000 10000 lo na 1 million o to ani ndo kin gba se ki lo fun yan mo ah o si lasiri ihun lobo mo wa ah na ka idada le soro ọ̀dà yàyà lójú rẹ ló mọ̀ sọkún mọ́ àṣírí rẹ tó lóbo ni oore tó gbarí lọ́lọ́run sí fún òun nítorí pé àṣírí lọ́lọ́run fi gan fi borí ẹ̀ bí gbogbo wa ìbá mọ̀ bí ọlọ́run á lọ ọ́fíìsì rẹ̀ àbí ànílọ ìjà nílọ sọ fún pé ọ̀rọ̀ mi ìdọ́gbó kú báyìí kú báyìí kò sí ntọ́lọ́run epo rẹ̀ jà sírí lọ kí ló lọ́run ibo rẹ̀ náà ni wàlí yìí ọlọ́run tá pè ní sheikh zaruku kí ló mọ̀ kó abúlé òfin sheikh zaruku zaruku yàmá pè ní zaruku wàlí yìí ọlọ́run kan ní jẹ́ bẹ́ẹ̀ bàbá wa kan tó ṣiṣẹ́ lọ́sibítù ń jọun ilé aládì lẹ́gbẹ̀ẹ́ alájì zaruku ni alájì zaruku saruku abi allahu akbar wali olohun kan je saruku olohun mata ke baba na ile onilu o se won madada alayi saruku yi olohun ke inu aljanna ni o wa dada wali olohun ta gbon saruku yi jama ke sadua kini kankan asiri bi bo ni toro do olohun allahumma sturini e si bo naam edakun adua ni mo fe ka se ba اللهم استرني بسترك الجميل الذي سترت بإذاتك فلا عين تراك ولا يد تصل إليك بي ولي الله ونيتي بلو أنا والله إيه فكا كالو دولي سبو ملاسلي إيرو أزيري تو في بولا ري إيه بو أما تو أولو إيرو أزيري تو والله في بولا ري فلا عين تراك tójú kankan ò fi rí ọ̀nà ojú ọmọ ádámà abẹ́ẹ̀lì wà láyẹ̀lù tàṣílù ìlẹ́yìká tọwọ́ kan sílẹ̀ pé bí mo ti gbá bàbá wa mọ́mọ́ lọ́wọ́ yìí kó lè mo gbọ́dọ̀ mú báyìí kò sé mú kò sé kò ní ara tá a lè mú dání irú àṣírí tí wọ́n lọ́n fi bora rẹ̀ o wàlí yìí ọlọ́run tí máa tọrọ bẹ́ẹ̀ ni ìwọ lọ bòmí láṣìírí wọ́n wá ní ẹ̀ kò fẹ́ fún ọ ní ebíjì òní ló sì mọ́ ìyàwó ọkọ̀ sọ fọ́lọ́ kó bò ń láṣìírí ó sì bò ń láṣìírí ó sì ṣìyàwó kọ̀ láàyè ẹ̀ ó gbèsè ọwọ́ lọ wọ́n wá wọ́n kó lówó náà wọ́n wí ẹ̀ta ní wọ́n ń tà tó kún òun lówó ìyàwó mẹ́ta ló ṣe yóò ní ifá ó tún ṣe kan ó sì lówó lówó àṣírí gbígbó nù olóhùn ọ gbogbo wa yìí ni kò bò láti rí àmì ẹtùsí ẹnu ọlọ́pàá bò láti rí pàápàá oṣù òní rí ayé òní rí yóò sá máa lọ tiẹ̀ sá gbogbo àwọn tí wo ni tọrọ ẹ ní fi dàrú wò ní wò ẹjẹ ó tó tọrọ àbí àwa tó tọrọ ẹ sá mi ẹ olóhùn aláàmùsùn ni
bisitirikali ni wọn fi pe ọlọrun ni ya sataru ya man la usitirun alayka fa brahu ya man la usitirun alayya jamilun halili ilayka iza tazarita kabun aba brahu bi halili ilayka iza tazarita kabun bọ́jà mọ́ ẹjẹ́ ni yóò dùn ní Allahu Akbar wọlé yọ̀rọ̀ yìí ó yá man lahu sitirun alayya jamilun yá man lahu sitirun alayya jamilun halili ilayka iza tazaitu kabulun bọ́jà mọ́ ẹ ní Allahu Akbar bọ́bá ṣe pé bí mo ti wí fún yẹn ẹni aláhùn akíbàrù aláhùn akíbàrù wọlé yọ̀rọ̀ yìí ọ̀rọ̀ mi ṣàgé ọ̀tẹ̀wọ̀ ọwọ́ ẹ̀wọ̀. yá mẹ́lẹ̀ ó sì tẹ̀rọ ní aláríyá jẹ̀mí náà dáwà náà ṣe kò gbẹ̀yẹ̀ nù. halili ilẹ́ka ìdá àtàzárì tó kọ́bọ̀ náà. mo fẹ́ gba nǹkan lọ́wọ́ náà lálẹ́ kò kéṣà wákà kò ké yàtí kò ké dàlẹ́ lùkẹ́ láti ọwọ́ àjòkó lórí awọ ẹ gbọ́njẹ̀ mọ́ na ó ní ọrí yá máa ń lawú sí. yá máa ń lawú sí tí ò ní aláìyá jẹ̀mí lọ halili ilẹ̀-ìka ìbá àtàzárì tó kọ́bọ̀ lọ. àbá musa balanta gbogbo yìí jẹ́ ẹ̀dúró tán lọ́rùn lára bàbá. Àbùdá yín tarí ẹ̀rí bàbá ọ̀sẹ̀tá yín tarí ọlọ́dúnrótì wàràhún tarí karama fa an ta iman rọjá kẹkẹ fílọ. Àbábọ̀ Wúbi yàmúlọ́wọ́ lọ́hùn. yà má la òun sì tẹ̀rọ ní aláyà jẹ̀mí lọ. ìwọ ọlọ́run tó ṣe pé àṣírí tó fi bòmí ó da púpọ̀ gbogbo àìdá mi ọjọ́ hàn sáwọn èèyàn. halili ilẹ́ka ìdá àtàzárì tó kọ́bọ̀ lọ. gbogbo tí wàá bí ọlọ́run bí ìwà tí ń bá fà mí sọ̀rọ̀ ó ní ìwọ ọlọ́run. halili ilẹ́ka ìdá àtàzárì tó kọ́bọ̀ lọ. halili ilẹ́ka ìdá àtàzárì tó kọ́bọ̀ lọ. ó ní ìwọ ọlọ́run tí n bá ṣàròyé bọ́rọ̀ mi ti jẹ́ fún ọ. yá máa ń láwọ́ sí tí ò ní aláìyá jẹ̀mí lọ. halili ilẹ́ka ìdá àtàzárì tó kọ́bọ̀ lọ. ṣé wọ́n lọ ọgbà mi padà tí n bá jẹ́wọ́ tí ń ṣe mí. ọlọ́run wò ó ó ní wọ́n lọ́hùn kí ni sí ọ. gbọ́njẹ̀ mọ́ kí ni sí ọ kò tí ì wí tán ìsunkún. yá máa ń lọ́hùn sí ti rún ní aláìyá jẹ̀mí lọ. halili ilẹ́ka ìdá àtàzárì tó kọ́bọ̀ lọ. ọlọ́run àwọn ọmọdé máa ṣe ń tọ́ fẹ́ ó ní wọ́n lọ́hùn tí mo fẹ́ rí. Àbùdá ìta ni. Àbùdá ìta ni. Wàràhìmù ta ni. Wàsàtàrí ta ni. Kàràmà ọ̀fà talimá rọjá kẹkẹ fi lọ. Òwe ṣe ká ọlọ́run lẹ́kàá. Ó ní kí ni mo fẹ́ wí? Àbùdá ìta ni ìwọlọ́dà. Àbùdá ìta ni. Ìwọlọ́dà wa tẹ́lẹ̀ yẹn mọ́. Allah. ó ní wọ́n lọ dá mi. wàràhìmù ta ni. ó sì sàánù mi. wàsàtàrí ta ni. ó sì gbòmí láṣìírí ńlọ ìbọn àwọn wọn ṣe bí mo lówó ni. kàràmà fa talimá rọjá kẹkẹ fi lọ. ẹnì bá wà fọkàn sí ẹ báyìí wọ ọlọ́run tó o sọ lẹ́fún bíi tèmi báyìí ó ti ṣàdékẹ́ òun kó dúró tì í. wàá sáyìn tuntun máa.
ra'aytu anfuka wasi'an ngba wa ri be emi wa asaitu mo se opopo olohun thumma ra'aytu anfuka wasi'an amuyku olohun oporo popo wa alayya sitruka da'iman masdula mo ti gbo wo olohun o sanu mi Fala kalima hamidu walima mafinu wasana Fala kalima hamidu walima madihu Fala kalima hamidu walima madihu wasana Wa alaya sitiruka da imam masiduru falakalma hasinu walmamadihu walmamadihu wasana wa sitiruka daiman masidulu karaman wa anta liman lajaka kafilu abubrawi ya man huwa makisundu walmasiulu ilibo mi lo ma wona ni mo wa ba olohun dakun olohun be ni kan bu wa lok abi aba se olohun nja mo ama aba abi afa brawi wala kalima hasinu walima madihu wasana ya man huwa maqsud walima siul asinu bi bo ni se uzaruku be lo olohun imi ti mo fe olohun se awon bra ruvi se uzaruku injo waku se wali olohun ku mo kaluku lo se ma dana si yan lorun en te ba wa mo wa re wo wa se bi yan lohun se wali se se to ti mo pe ese tin be lo ese tun ju ti gbogbo yi lo abudaitani wa rahimtani wa satartani karamau fa anta liman rajaka kafilun namboyi owa sese uzaruku la ilaha illallah la ilaha kaluku gbede bi sare eh sewu la ilaha illallah kaluku fo onlagun ya man lahu sitruni alayya jamilu halili ilayka idha atazaritu kabulu lauta kashaftu mata dafantu beti joko ibaba fi beti wa ngara ini elumi okunu yiko deri si Allah ase botilini ase wana nsebe يا من لا سترني علي جميل هل لي إليك إذا اعتذرت قبولا لا إله إلا الله لا إله إلا الله سو زاروك وسي كاركو سادوا سو وكولوني سو وكولوني كاركو أمريكا تيو وابيلو وادي ساري munkaru bi nakiru munkaru bi kan pe akaran ko tan lo bere olo lodo bi abi bo won ti lo bi afabra wubi oja awli munkaru wa nakiru ko zan ti munkaru ti nakiru ni wa ba wa su ma baina li wara sha'ir ko ina da ti munkaru ah munkaru ti nakiru o wa jagbe ma oku je yi tele ayani harani wa yuki idanihi wa ba'da ma yakunu yas'alanihi okuje igbe kare tezu telo o wa kebo si ma wa yuki idanihi o wa dajo konu sare wa ba'da ma yakunu yas'alanihi baba wa joko to mo abilere rabbihi talolo won ba re wadinihi ese wo lo nsi saliba wa annabihi likayjiba obi afabe yukaru su'alu lil anami wa ma wa la ilaha bima rawa fi sab'ati ayami wa kila
ladi yufutanu sabu amu'minu wa aubaina duni faki yufutanu. Wọ́n ní jẹ́ méje ni wọ́n mọ̀ fi bèrè ọ̀rọ̀ lọ́wọ́ inú sáré. Náà ní nfọ́tẹ́ pé a ṣe sàrá jọ méje o. Kókó ló ń lè jọ mọ́ lẹ́sìn fò ààbò bó ti wọ́ o. Ẹlòmíì bí ogójì ọjọ́ wọ́n èdè aráàmù. Wọ́n tún là ń so ogójì ọjọ́. Allahu akbar. Ìdá àtẹ̀wọ́lá náà ṣùgbọ́n àdá dá fún ní ọ̀dátì ìlẹ́yìn rúhùrù ìbàdàn. Nígbàdà àsìkò náà èmi fẹ́ fọsẹ̀, kálukú tó fọsẹ̀ ó fọsẹ̀, ẹni tó fọwọ́ fọwọ́. Ọ̀dátì ìlẹ́yìn rúhùrù ìbàdàn. Àwọ̀ ẹ̀mí rẹ̀ tá a mú lọ́tẹ́ fi ló kù ní àwọ̀ àdá padà sáré. Ọjà ẹ̀wò lè mọ kẹrù ànàkìrù. Mùkàrù ànàkìrù ọwọ́ adé. Wọ́sífù máa bẹ̀rẹ̀ léwàrà ṣàhìrọ̀. Ìyẹ̀ ọlọ́run wọ́n máa bí afá. Fọyẹ́ ní hara nìyí wà yókè ìdáni. Wọ́n bẹ Adama yẹ kí ọdún yẹ sí alẹ́ níhì. Àbá Ibrahimi. Àrọ̀ gbìyì. Yàsá ìlí. Yàsá ìlí àrọ̀ bìyà. Àlọ́wù ẹ̀ẹ́dẹ́gbẹ̀yà. Ọlọ́run ló dá mi. Wọ́n kúlí tẹ̀mọ́ nàbí Yuna. Muhammadu Sayyiduna. Wọ́n wá wá ṣe ìwòsàrúgbò lẹ́bi ìsàlẹ̀ rẹ̀. Wọ̀dí ní àlè ìsìlámù. Wọ́n wá bá nínú ìsàlẹ̀ mọ́. Sọ́ra bí ilé kẹta mú. Ẹ̀ẹ́dẹ́ ní ìwòsàn mọ́. Wọ́n bá ń bẹ̀. Wọ́n bá ń bẹ̀ mọ́. Àwọn mọ̀lẹ́kà Mùkọ́rọ̀ tún kí ló para ìsàlẹ̀. Ìjọ mọ́kàndínlógójì ni wọ́n ṣe tí wọ́n fi lọ wù. Ìyá sáìlì àrọ́bìyà àlọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀yà wà kúlí tẹ̀mọ́ nàbí Yuna Muhammadu Sayyiduna. Wọ́n dín ní àlè ìsìlámù sọ́ra bí ilé kẹta mú. Wọ́n máa ń bí dá ìjì mú fi lè kọ́bù ìyá ìbò. Wọ́n máa yẹ kó tẹ̀lé àfẹ́ mọ́. Tẹ̀lé àfẹ́ mọ́ àbọ̀rọ̀ omi. Akẹ́rẹ́ máa kọ́ wọ́n. Wọ́n máa yẹ kó tẹ̀lé àfẹ́ mọ́. Tẹ̀lé àfẹ́ mọ́ nínú kẹ́wù ẹ̀rọ ẹ̀sítéètì. Kọ́ máa ṣe tìkọ̀tìkọ̀ kó tó fèsì. Kọ́ máa bí lọ́rọ̀ pípé. Wọ́n máa yẹ kó tẹ̀lé àfẹ́ mọ́. Tẹ̀lé àfẹ́ mọ́ ó sì yẹ ẹ̀sítéètì ìṣe tìkọ̀. Bí kí wọ́n máa bí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí interview kéèyàn máa ṣe ọmọ ìyá kó tẹ̀lé àṣà máa. Ẹni tí báyìí ṣe tí Allahu Akbar. Àdáàbò mú kọ́dẹ̀ orí mọ́. Wọ́n gbọ́ lójú wọn jẹ́yà. À ń bẹ̀rẹ̀ lọ́nà tó ń ṣe Allahu Akbar. Allahu Akbar. Ìyá sẹ́yìnlí àrọ́bìyà àlọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀yà wà kúlí tẹ̀mọ́ nàbí Yuna Muhammadu Sayyiduna. Wọ́n dín ní àlè ìsìlámù. Sọ arábìyí lè kíta mú. Wọ́n máa ń bí dá ìjì ìbò fi lè kọ́bùrì láyà ìbò. Wọ́n máa ń yẹ kó tẹ̀lé ọ̀sẹ̀ máa àdáàbò kọ́dé olè mọ́. Gbogbo ìjọba máa jáwọ́ wá sí kálukú ọmọ wa rẹ̀. Ṣéwù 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 mọ wa rẹ̀. Ṣé o mọ̀ pé bọ́ bá ti pọ́n àwọn tí ń ti kun ọ léènì àwọn ń gẹ̀ẹ́sì wọ́n ń dábàá ni ebi wọ́n sì màmọ́dájú tó ń ṣe. Ebi wọ́n mọ ẹgbẹ́ wọn màmọ́dájú wà á ń ta àlàlìyà kíni. Ebi wọ́n màdájú tí wọ́n ń ṣe tí wọ́n ò rí. Àwọn ń dábàá ni àwọn ọlọ́wọ̀n ní jẹ́ wọ́n níyà pẹ̀lú tí wọ́n ń ṣe ni.
ajam fu ila ko jiwa kana ababrawi akramakumullah wa kad ja'altum la alaykum kafil abi wa la taqulu al aymana ba'd tawkilha la ilaha illallah illallah ewo buti ba ti wayi oro ora nabi yakubu lo dawa si won yi le o abi atoro abu yasid al bustami olohun e wa fi esan mu enikan le esan le fun le esan fun ababrawi na'am olohun e fi esan mu eyan e gbo gbogbo yin le sunkun daada te yo pe ye anabi olohun yakubu ye olohun ko le kan won sunkun be abi e gbo tabi abi ama won ni osunkun nge gbogbo de yakubu e yusuf lese won de seke seke won tun de lokan marun won se kini abi be ni tani osunkun olohun e fi esan mu enikan ni gbogbo oya to je yusuf ni esan ni oh ababrahim ya sa'ili rabbi ya الله أي خالك يا وكل تمام نبينا محمد سيدنا النبي يعقوب النبي الله أي قالوا قد سلام قد سل قد سل قد جنبي موسى بو أكرمكم الله النبي الله بمنطقة سلسل pe nlei ilei nta wa ba se ogbe omoje o ye ka nabi olohun yakubu ko se kini ko je gbe ese meji lo se ya sa ili arabia musa balanta ese meji nkan meji lo ko ni olohun ba yakubu allah nabi yakubu e ku to sunsun ti ni nkan be lo meji ya sa ili ya sa ili ربي يا الله أي خالك يا وكلت من نبينا محمد سيدنا في سيالهم كلهم النبي أن يتعي يكون بني النبي يعقوب tani baba re ti o se ti o wa je gbe allah tani ya re ti o se olohun je ya sa ili arabi ya allah ay khalik ya wa kulli tamam nabiyuna muhammadun sayyiduna tani gbagbe je mo e mo gbagbe pe asesan ni asesan ni anabi olohun yakubu aba isa aba musa balanta wayi anabi olohun yakubu oni jari ya tun olomobirin kan tojo moge to inu awon omo erubi eru ti won fi se yawo ni naam e gbo naam o eru ti won fi se yawo ni anabi yakubu eru ni jari yatu ni eru ni ohun na ara ni to gbo mo lowo to ah nkan ti se ti pe ya sa ili arabi ya allah ay khalik ya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna baba ni se wo gbogbo kan na balance kan to ku laye allah baba wa la je gbogbo kan ni sikini no balance eyi te nsa kan ton ko balance pa on to wa banki ba si se won le dagu meje akanti won ni ti balance ni balance baba balance ni afi ko ti lo le na run bakan ti jobo baba balance o ku gbogbo te se laye na balance kan to ku me ya sayili arabi ya allah khalik ya wa kulli tamam nabiyuna muhammadun sayyiduna ko ni yo balance oro ni me so e mo pe ami e gbo ti mo wi na am gbogbo ti kalu gbogbo ta nse laye
aye yi l'Olorun ti pari gbogbo esan ti san ka to lo to eh gbo ni qawakumullah abubrawi akiramakumullah erubirin ta nabi yakubu ni fun re ohun na lo ni nkan e na'am anabi yakubu won wa njeun lowo ogbo nje kale ti won se nje ton ogbo nje si waju re no erubirin iwa wole pe oko mi na kuku ni onje na wa nta sansan san eh gbo onje na se kini nta sansan o dun o wa wole ah onje yi si dun be yan wo ko won na joko je nbe yakubu o pe eh ya sayyidi arabi ya allah khalikiya wa kulitama nabiyuna muhammadun sayyiduna awon ni o se dede erubiri ijade pe ase bo ti jale tin lo ni ibele mi anabi akubu pe eje e ba npo mo bele un ko n fun ni ko n lo wa je bi onje tin je yi fani si yakubu yakubu gbe pe eh we eh pe allah akbar allah akbar nabi yakubu pe o gbagbe pe to bo ba je yi e ba n pe ko yi won na wa mu ko wa wi be eh wi be o dun le mi aye to bi o bi onje ni o dun ni kini o dun le mi o dun le mi dipo pe oyun ti nbe lara re si se allah sayili ya sayili arabiya allah khalikiya wa kulitama nabiyuna muhammadun sayyiduna Allah ni je gbagbe ya saili arabiya oluri kan lo je ni owo bo ni kan Allah khalikiya wa kulitama nabiyuna muhammadun sayyiduna olokun ni e amurani anabi yakubu oni eru lodo eru na to ni lodo eru in to ma lowo ise kini je mo en to ma lowo alebi akubu wa ni ah toju todo owo pon eyan pe nta ba ni na lata omo re ti won tin toju lowo alebi akubu ni e mo omo re yi lo je lota ah won wa lota iya re wa suku suku ti pe ye olowo ye aya mi omo mi ya sayyidi arabiya allah khalikiya wa kulitama nabiyuna muhammadun sayyiduna erusi ni owo royo fo olohun eh won bo se ya mi omo mi eyi to ba nife ju nu omo re dakun ya ya hun na allah ti denu ya sai ya sai li arabi ya allah al khalikiya wa kulitama nabiyuna muhammadun sayyiduna lo se mistake olo otomo tin be lowo eru e oyo omo yaya re nu omo na won je bashiru ki mo ni je bashiru nje bashiru abubrawi akiram omo na je kini bashiru ah iya ni wo olohun oko mi si ya mi ya sayili ya mi ayi arabi ya dakun eyi to ba nife ju nu omo re iya ya hun na allah khalikiya wa kulitama nabiyuna muhammadun sayyiduna ya sayyidi
Arabi ya Allah ay khaliki ya wa kulli tamam nabiyuna Muhammadun sayyiduna. Ijo mo ba soro mo mi ni ko wono si Ramadan. Allah ya ya sa'ili Rabbi ya Allahu khaliki ya wa kulli tamam nabiyuna Muhammadun sayyiduna qawakumullah ya mani wa olohun oya mi omo mi ya una ya omo yi to ba dife nu omo re ma je o foju kan mo nje mi na ba omo mi ko nu to omo re ya sa'ili rabbi ya Allah ay khaliq ya Qul tamam nabiyuna Muhammadun sayyiduna Ina to pe ida kini wo mo to wi fun Olorun kilo mo to wi fun eni wo sabosi fun ile baba re legba ni nkan baba re kan le joko le le fun mo ni okan so fun mi o ni o ni eh oni olohun nikan na baba ohun bi baba si ti ku iya ti ku nti nti wa je logun kan le fun nu nkan baba ohun enikan wa joko le lawon ebi wa pe bo ma fe mi re lo gbagbe nti baba re fi le o baba fe mi re lo ya elegun ya sa'ili ya sa'ili rabbi ya Allahu khaliq ya wa kulli tamam nabiyuna Muhammadun sayyiduna ayya wa lakum ayya samari intin so mi gbogbo nkan ni balance eno ye ko je gbe ni alabi yakubu je gbe ori je e won madiba be madibo amma bo ah ade wo la ngbo pe oju yakubu yi mo ri alabi youtube ye abe ti sunku e iya ti oro mo re mo ki mo ro ko mo na ti je bashir ko ro mo mo o si ni je nje mi ba nje omo ba foju ko mo mi tota ni nje na ni ko run o to ro mo ti e na Olo lo se be. Omo re ti nu omo ti won lo ta. Won wa ta. O wa ni gbase gbase we mu de misira. I won lo so mo odo lona nabi Yusuf. Ya sa'ili ya sa'ili Rabbi ya Allahu khaliq ya wa kulli tamam nabiyuna Muhammadun sayyiduna injo ti alabi yusufu to wa di oba ewo leyin ko jade lewon leyin gbogbo adanwo to wa do oba to wa gbogbo baba o si nbe laye to ni ewo gbe won ko la baba re ti sunku sunku oju re ti fo ewo gbe ewu mi egbe lo fun baba mi ẹni mo sì fẹ́ rí gbogbo ẹ sì kó àwọn ẹsìn báyìí gbogbo fámìlì wa ni mo fẹ́ rí ni yahuda ló lídi tíìmù tó lọ gbé aṣọ fún alábi yakubu ọmọ ọ̀dọ́ rẹ̀ bashiru yìí náà wà ń bẹnu wọn bẹnu wọn yóò sá ilé àwọn ọ̀rọ̀ wù yẹ́ sá ilé ọ̀rọ̀ bì yá Allahu khaliq ya wa kulli tamam nabiyuna Muhammadun sayyiduna ati bashiru ti mena omo odo ti lo ilo foju kan ya re ni Allah ya sa'ili rabbi ya Allahu khaliq ya wa kulli tamam nabiyuna Muhammadun
sayyiduna ko ni bisira yahuza yahuza na to jala nu yusufu ni won won mu ewu yusufu lo ba na bi yakubu won wolu won se kini igba won wolu no bashiru na be na won tin lo awon ese ni won ko lo yi pe alabi yusufu ni baba mi o ma po ti le ti le ani bashiru na be nu won ila won to lo jise o wa bo me nikan tagfilu thawba nabi allah yakub o ma beni ni aso nabi yakub lo ma beni ni ni se ni fo bashiru yi wa siwaju ya ekuse ekuse ere kun bo ni la nabi yakub ni ni ya yi yani masmu bo ba soruko re o soruko re ni to ba soruko re ni to joju ele re fun e gboju ma ya sayyi rabbi ya allah ay khaliq ya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna bashiru ni ma emi te ri alejo ni mi won won o wa ni lato da nabi oba lu misira ti nje yusufu siddiq o lo na o wa si ile yi ko mo ko ya won lo nba soro emi te si ri bashiru ni ya sa'ili rabbi ya allah ay khaliq ya wa kulita man nabiyuna muhammadun sayyiduna wa dini al-islamu sara bil khitamu wa man bidha yujibu fil kaburi la yakhibu jamaa bashiru ni bashiru loruko mi yawawo oko omo mi tiri mo ni o tu to wa samat o wa wo titi ya sa'ili rabbi ya allah ay khaliq ya o ti dagba wa kulita nabiyuna muhammadun sayyiduna o ti dagba omo owo ni njo ti won lo ta o ti yawa wo ami tun fi da mo yawo na ni da omo re mo ah wala omo mi ni woni o le la ilaha illallah bo n to wi fọlọrun pe wo lọhun bo ba ya yo omo re yi iye mi na ba to ro mo mi ni ko lo to ro mo re ose be abi ose be ose wa si baba nu gbogbo nkan da balance o le mo ni kankan je bo ba sa si yan lo de amulu won sa si won na allah bo ba ba ti yan kan je won ba ti na je allah akramakum allah Baba fi asasi le yan kan ko le won le omo se na ko le do ali mazlumi laysa la umarad wa la hujib taki wa la sama'un Baba ubi la alquran pe fala ma anja awli bashir alqa ala wajhi الله اكبر فلما ان جاء البشير بشير لا نبغ القى على وجهه فارتد بصيرا رسول الله الله قال اني اعلم من الله ما لا تعلم فلما ان جاء أول بشير ولما أن جاء أول بشير ألقاه على وجهه فارتد بصيرا قال ألم أقل لكم قال
alamu akulakum inni alamu minallahi ma la ta'lamu alamu jama tori olohun alamu tori tolohun be ti jina se aya alqurani awon ojo ti yusuf be ade ni ale yi alabi yusuf ti dola o ti doba ababrahim bi akramakum alabi yusuf o se gini o ti dola o ti dola afa adura gba allahum ja'ahu al-bashir alqahu ala wajhihi fartadda basira alamu akulaku inni alamu minallahi ma la ta'lamun mo le se lawa mo le mu je osi bezani ololoju eyin ololeyin re to mo lo mo to baje ti e na daru falama aida awli bashiru ngbo alika ala wajhihi fartadda basira mo ti fe ran olohun ni olohun fe ran re o tole na fora da ababu abdulrahim akramakum allah ngba ti alabi yusuf to fe yin awon cabinet to depo oba to depo oba o wa fe yin wa o fe yin minister kan no o minister se governor na no yin minister no yin minister very very and they said no yin minister o wa fe yin minister ogbo wo eso olohun o fe yin minister no and ka wa fe fara pe eleyi ni keyan ni minister alebi yusuf ni eleyi kere iwo npo ipepe bo ti kere ni o lawu alayka haqqu shahada allah oni wo lori re to ije won fe kuro mo ko se si na pelu zulia o lo jeri re ah baba abrahim fi alama ja'ahu al-bashir alikahu ala wajhihi fartadda basira ana jeri omo kala alamu akul lakum inni a'lamu minallahi ma la ta'lamu wallahi shahidu min aliha omo ri toto injo ti su en kana kami suru kudami nuburi injo ti su li lo wo so to da to ti won le la won kinu le ti su to ko alifa ya sayyida halada libabi de as wa yusufu o si seru eleyi omo ri te to je ri njo na pe won ni suliani eleyi bo ti wa lo kere yi wa shahida shahida